kì í pé a máa dá o kí a mọ̀ mọ̀ dá mọ́ bójoojúmọ́ lọ́jọ́ má sọ mí bọ̀ á. Ǹbẹ̀ tí mọ̀ pé lékelèké ìrírí ojoojúmọ́ lẹ́ni ẹwà ń wà. Wọ́n lọ́wọ́ ẹgbẹ́ ọmọ gbọ́ra jìgì. Mo fẹ́ gbọ́kùn ewu mi wà náà mo fẹ́ forin àdídùn ṣaráyé lóore. Ǹbẹ̀ tí mọ̀ pórí tẹ́dùmarè ò bá yọ́nú sí bóun ni kì í dùn. Èdùmàrè ó Èdùmàrè aláwùrà bí ńlá tó gbórin alágbádá lọ́tọ́pọ̀ gbogbo àyè mọ́lẹ̀ kedere. Wọ́n bá àwọn òyìnbó olórí àwa èèyàn dúdú wá ìdú lókè. Gbogbo ẹ̀yin ọmọ ìkẹ́nẹ̀ erékè tó bá ń gbọ́ mi ẹ mọ̀ kó dídùn ẹnu mi. Ó yẹ lọ́wọ́ nǹkan fìdílé kẹ́ ẹ wá gbórí kí àwọn bàbá tó bí i lọ́mọ gangan. Ṣé bẹ́yìn lọmọ kẹ́nẹ̀ erékè níbi owó gbé so? Ọmọ rẹ̀ wọn lọ́kọ̀ àjogún ẹ̀rí. Iwájú ọlọ́kọ̀ ń sowó. Ẹ̀yìn ọlọ́kọ̀ ń sódì ìgbàlẹ̀kẹ̀. Ọ̀gẹ́dẹ́gẹ́dẹ́ ọlọ́kọ̀ ń kù yẹbẹ lójú omi. Ṣé bẹ́yìn lọmọ káfọ́ pàwà káfọ́ àjẹwà káfọ́ gẹ̀dẹ́gẹ́dẹ́ ọwọ́ bàkọ́délé ìṣẹ́rí mọ́lẹ̀. Ṣé bẹ́yìn lọmọ àfúnrẹ́ fọṣọ. Ẹ̀yin lọmọ ẹ̀ lókù mẹ́dẹ́ ṣé bẹ́yìn lọmọ ẹ̀ lókù mẹ́dẹ́ ọmọ ìmàlẹ́ afẹ́ lè jà ọmọ sáwọn ní pọ́ríkì ẹsẹ̀. Ṣé bẹ́yìn lọmọ sákèké lọ́nà ẹ̀rí ọmọ alágẹmọ mẹ́rìndínlógún mẹ́jọ ní kẹ̀nẹ́ mẹ́jọ ní nation ọmọ ọgbọ́nù ẹ̀rí gbọ́nà ọ̀bú ọmọ nínú àkọ̀dá. Ẹ̀yin lọ́mọ lágẹmọ òfin yọ̀wọ̀ lọ́pọ̀ orí kí àwọn bàbá tó bí lọ́mọ gangan.